My good people of Osun State, today marks my 2 years in office as your popularly elected governor. I start this broadcast by paying tribute to elders, women, youth, and residents of Osun State. I convey my deep appreciation for your strong support and prayers. From November 27th, 2022 to date, Osun State residents have demonstrated unshaken faith in our government. Your prayers for me and my team have strengthened us significantly. Your regular counseling have enhanced our intentional drive to deliver on good governance. My people, you are well aware of what Osun was on and before we took over 2 years ago. We all recall the pains and sufferings of the public servant and pensioners. We remember the huge infrastructure and policy deficit in transportation, health, education, water, ICT, environment, agriculture, and commerce and industry. We cannot forget in a hurry the deep gap between the state leadership and the people. To revive the state and deliver on good governance, our administration launched out with a 5-point agenda. We targeted specific areas of needs of the people, which form the major components of the clearly defined agenda. The goal, principally, was to address the aspirations and immediate needs of our people. In line with norms of accountability and responsibility to the electorate, I am obligated to render my stewardship midway into the life of our administration. It is therefore with praise to God Almighty and the universe that I address you on major advances our administration has already recorded across the sector. We pursue a preventive healthcare policy which places emphasis on access to healthcare. By today, our administration has upgraded 200 primary healthcare centers out of almost 400 with solar power, boreholes, and medical materials. We are now shifting attention to the 6 general hospitals for upgrade and refurbishing. In the same vein, we conducted 2 major Imole medical outreach with over 100,000 beneficiaries. The 3rd edition is upcoming even as we have enrolled 29,000 pensioners in the health insurance scheme to bankroll their health care. On water supply, we developed 3 structure plans of immediate, short, and long-term template to resolve acute water shortage inherited in 2022. Immediately, we delivered 332 boreholes across the 332 political wards in the state. Another 332 is ongoing simultaneously. We commenced the rehabilitation of the water works in major towns by relying the rusted pipes laid in early 70s. Additionally, the abandoned 10 mini water works are being revived, while the project for oral water scheme is also under implementation. In the agricultural sector, we started the farm mechanization plan by purchasing 31 tractors in the first phase. Farm inputs were regularly distributed. I am launching the Youth Agropreneur Program across the 30 local government and the area councils. We are reviving the farm settlement. We are implementing
the new cocoa and cashew expansion initiatives. For the education sector, the University of Ilesha has become a reality with take-off grants and accredited courses. Rehabilitation of its internal roads are now ongoing. For the Osun State University, 4 abandoned projects were completed and a new anatomy laboratory started and completed by our administration. We rehabilitated 99 secondary schools, restarted the upgrade of the 6 technical colleges, and are about to issue letters of appointment to new teachers. We restored normalcy within the public service with permanent secretaries and regular promotion exercises. Half salary debt is being paid in phases, and a new minimum wage has just been approved for the state workers. Ours is an open day pro-worker government. In science and technology, we gave Osun its first ICT policy, innovation policy, and startup legal framework. We introduced the first digital economy agenda for the state. Implementation of this policy and programs are ongoing. For the power sector, our government is finalizing a policy and legal frameworks for the electricity package system. With the devolution of power sector, the passage of the electricity bill into law in Osun State will enable us to regulate stakeholders in the sector. An electricity regulatory commission will be set up to license generators of powers, among others. My dear people of Osun State, our administration has constructed over 120 kilometers of road across the state. Several interstate and intra-city roads completed are to be commissioned during this 16 days anniversary. 2 major flyovers are also progressing to completion at Osogbo, while works are progressing at Ile-Ife flyover and Ilesha dualization. I have redirected our effort and plan at the completion of Iwo-Osogbo Road. We have added the dualization of Odori, Adeleke Road inside Iwo to be executed in 2 phases. The first phase will reach Post Office and Oluwo Palace, while the second phase will take off from Post Office to Adeleke Junction. Our government has enhanced the local economy, not just through its local content policy. We have also expanded access to financing for artisans and small businesses. Through the cooperative society, several millions of naira have been advanced to the state cooperative in movement as revolving loans. The first time since the First Republic, we encourage creation of world-based artisans, cooperative society across the 332 political wards. Another millions of naira have been advanced to the 332 business groups as revolving loans. During this anniversary, another set of small businesses will get microcredit checks. Osun money is truly revolving within Osun state economy. I want our people to note for the record that for all our projects and programs, we did not obtain any loan. We only block leakages in the state finance and employ local content to moderate budget costs and enforce high standards. We never discriminate on inherited projects, and we never sack any contractors engaged by our predecessors. We run an open, transparent government. For the second half of our government, I reassure all sons and daughters of Osun State that the government, under my leadership, will complete all ongoing projects. We will continue to address the infra and social needs of our people. We will strike a balance between hard and soft infrastructure. Going forward, we will deepen our consultation and the interactive mechanism with the citizenry.
as we have acted only in public interest in the last 2 years, we will sustain our responsiveness and respect for the wills and aspirations of our people. Therefore, I invite you to join me as we commence anniversary with town hall meetings and commissioning of projects and programs. Once again, I thank Osun elders, sons, and daughters for your support and prayers. I remain your governor, who is ever committed to service to the high and the low, to the poor and the rich, and to all citizens and residents. I thank you all for listening. May the good Lord bless Osun State, the state of the living spring, and may the good Lord bless the Federal Republic of Nigeria. I love you all, Osun. èyí ni ẹ̀dà ọ̀rọ̀ tí gómìnà Adémọ́lá Adeleke báwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun sọ láti sàmì ayẹyẹ ọdún kejì ìjọba rẹ̀ lórí àga àkóso. ẹ̀yin èèyàn mi nípínlẹ̀ Ọ̀ṣun, òní ló pé ọdún méjì tí mo gbé ikú ìdá àkóso gẹ́gẹ́ bí gómìnà tẹ́ ẹ dìbò yàn. mo kí gbogbo ẹ̀yin àgbà ìlú, ẹ̀yin obìnrin, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọmọdé àti gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun pátápátá. mo dúpẹ́ fún àtìlẹ́yìn àti àdúrà yín látìgbà yìí wá. ọjọ́ ń rè bí àná tí wọ́n búra fún mi gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ 17 oṣù kọkànlá ọdún 2022. gbogbo ọmọ àtolùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n fi ìgbàgbọ́ tí wọ́n ní nínú ìjọba wa hàn. àdúrà tẹ́ ń gbà fẹ́mi àtàwọn ikọ̀ mi ló mú wa ṣàṣeyọrí. bákan náà ni ìmọ̀ràn aláìlẹ́gbẹ́ tẹ́ ń gbà wá ń jẹ́ ká máa dábí ẹ̀dùn rọ̀bí òwe nídìí ìṣèjọba rere. ẹ̀yin èèyàn mi, gbogbo yín lẹ mọ ipò tìpínlẹ̀ Ọ̀ṣun wà ká tó gorí àlééfà lọ́dún méjì sẹ́yìn. gbogbo wa ò gbàgbé ohun tójú àwọn òṣìṣẹ́ ọba àtàwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ti rí sẹ́yìn kíjọba wa tó dé. àrántí bóun gbogbo ṣe dẹnu kọlẹ̀ lẹ́ka ètò ìrìnnà, ètò ìlera, ètò ẹ̀kọ́, ìpèsè omi, ètò ìbánisọ̀rọ̀ nílànà ìmọ̀ ẹ̀rọ, ọ̀rọ̀ àyíká, ẹ̀ka iṣẹ́ àgbẹ̀, okòòwò àti ìdáṣẹ́sílẹ̀. bẹ́ẹ̀ làwọn adarí jìnnà rere sáwọn aráàlú tí wọ́n ń ṣèjọba lé lórí láti ṣàgbéǹde ìpínlẹ̀ yìí kúrò nípò àkúrẹ̀tẹ̀ tó wà tẹ́lẹ̀ ká sì máa bẹ̀rẹ̀ ètò ìṣèjọba rere káyípadà tó nítumọ̀ lè bá ìgbé ayé àwọn èèyàn ìpínlẹ̀ yìí ló mú ìjọba tí mò ń darí ṣèfilọ́lẹ̀ ètò ẹlẹ́gà 5
ohun táwọn èèyàn ìpínlẹ̀ yìí ń fẹ́ gan-an ní kókó ẹlẹ́ga márùn-ún tí ṣàkóso wa gbé dání dá lé lórí. mò ń bá yín sọ̀rọ̀ lónìí lọ́nà àti jábọ̀ iṣẹ́ ìríjú mi pẹ̀lú àkóyawọ́ gẹ́gẹ́ bí sáà ọlọ́dún mẹ́rin tá à ń lò lọ yìí ṣe dá sí méjì. pẹ̀lú ọkàn ọpẹ́ sí Ọlọ́run ọba afinimọ̀nà ni mo fi ń ṣí àwọn àṣeyọrí ìjọba wa lẹ́ka gbogbo láwàáwẹ́. a ṣàgbékalẹ̀ ètò ìlera tó gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀ káwọn aráàlú lè máa jàǹfààní ètò ìlera tó mọyán lórí. lójú tó mọ́ lónìí a ti ṣàtúnṣe ilé ìwòsàn alábọ́dé tí ò dín ní 200. a pèsè iná mọ̀nàmọ́ná tó ń lo agbára ìtànsán oòrùn sáwọn ilé ìwòsàn alábọ́dé tá a gbọ̀n lára nù náà. bẹ́ẹ̀ la gbẹ́ kànga ìgbàlódé fún wọn. a sì tún kó àwọn ohun èlò ìtọ́jú aláìsàn síbẹ̀. àwọn ilé ìwòsàn ìjọba 6 tá a mọ̀ sí ilé ìwòsàn general lọ́pọ̀n àtúnṣe yóò sún kàn báyìí, tá a sì tún kó àwọn ohun èlò ìlera tó bá gbà mu sínú wọn. bákan náà a ti ṣàgbékalẹ̀ ètò ìtọ́jú àti iṣẹ́ abẹ ọ̀fẹ́ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ fáwọn èèyàn tó lé lẹ́gbẹ̀rún lọ́nà 100. láìpẹ́ lábala kejì àkànṣe ètò yìí yóò gbéra sọ. àforúkọ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tó tó 29,000 sílẹ̀ láti máa jàǹfààní ètò ìlera ọ̀fẹ́ lábẹ́ àjọ àdójútòfò ìlera láti wójútùú síṣòro àìsí omi tó mọ́ gaara tá a dé bá lọ́dún 2022. lójú ẹsẹ̀ la gbẹ́ kànga ìgbàlódé tó tó 378 sí gbogbo wọ́ọ̀dù tó wà nípìnlẹ̀ yìí. a sì ń gbẹ́ 378 míì lọ́wọ́lọ́wọ́. lọ́gbà bá a ṣe ń gbé àwọn kànga ìgbàlódé náà la tún ṣàtúnṣe àwọn iléeṣẹ́ ìpèsè omi tá a sì ń pààrọ̀ àwọn ògbólógbòó ọ̀pá omi tó gbómi lọ sáwọn ìlú ńláńlá tí wọ́n ti ń lò láti bíi 50 ọdún sẹ́yìn sí tuntun. bákan náà la tún ti bẹ̀rẹ̀ àtúnṣe àwọn ibùdó ìpèsè omi kéékèèké 10 tó ti dà pàtì fọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. àkànṣe iṣẹ́ omi ìlú ọ̀rá ń lọ ní rẹ̀bùtù. lẹ́ka iṣẹ́ àgbẹ̀ a ra ẹ̀rọ katakata 31 lábala àkọ́kọ́ fún lílo àwọn àgbẹ̀ kí pèsè oúnjẹ lè rọrùn wọ̀kùwọ̀kù. à ń pín àwọn ohun èlò àti irúgbìn fáwọn àgbẹ̀ lóòrèkóòrè. mo sì tún ń gbèrò àti ṣèfilọ́lẹ̀ àkànṣe ètò kan tá a gbé kalẹ̀ fáwọn ọ̀dọ́ tó nífẹ̀ẹ́ sí iṣẹ́ àgbẹ̀ yíká gbogbo ìjọba ìbílẹ̀ tó wà nípìnlẹ̀ yìí. à ń ṣàgbéǹde àwọn ibùdó ìdáko farm settlements. a sì tún ṣètò láti ṣàmúgbòrò ọ̀gbìn kòkó àti cashew. lẹ́ka ètò ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ gíga fásitì Iléṣà ti dòun báyìí àti fún wọn lówó tí wọ́n nílò láti bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀kọ́ kíkọ́ sì ti gbéra sọ ní ràbájì gan. kódà gbogbo fèyísòyí ọ̀nà tó wà nínú ọgbà ilé ẹ̀kọ́ fásitì yìí níjọba wa ń ṣe lọ́wọ́lọ́wọ́. ní fásitì ìpínlẹ̀ Ọ̀ṣun ní tiẹ̀ àwọn àkànṣe iṣẹ́ 4 ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti dà pàtì fọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn láti ṣetán pátápátá. a sì kọ́ ibùdó tuntun tí wọn yóò ti máa ṣàyẹ̀wò ara fún ilé ẹ̀kọ́ yìí. ilé ẹ̀kọ́ girama 119 láti túnṣe jákèjádò ìpínlẹ̀ yìí àti bẹ̀rẹ̀ àtúnṣe àwọn ilé ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ technical colleges 6 tó wà nípìnlẹ̀ yìí. láìpẹ́ làwọn olùkọ́ tuntun tíjọba wa gbà síṣẹ́ yóò bẹ̀rẹ̀ sí gba lẹ́tà ìgbanisíṣẹ́ wọn. a ṣàtúntò iṣẹ́ ọba nípa yíyan àwọn akọ̀wé àgbà dípò nǹkan tá a bá ń lẹ̀. a sì ń ṣàgbéga àtìgbàdégbà fáwọn òṣìṣẹ́ ọba tó bá tọ́ sí. a ò fọ̀rọ̀ sísan gbèsè àjẹ́lẹ̀ ìlàjì owó oṣù àwọn òṣìṣẹ́ tá a jogún lọ́dọ̀ ìjọba tó lọ ṣàwẹ́wà. a sì tún ti buwọ́ lu owó oṣù tuntun fáwọn òṣìṣẹ́ ọba nítorí pé ìjọba tiwa mọ́rọ̀ ìdẹ̀rùn wọn lọ́kùnkúndùn. lẹ́ka ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ ìjọba wa ló kọ́kọ́ gbétò tó mọ́yán lórí kalẹ̀ nípa ìbánisọ̀rọ̀ nílànà ìmọ̀ ẹ̀rọ àtọgbọ́n àtinúdá tó fi mọ́ ètò ọrọ̀ ajé tí kò lẹ́jà ń bá kàn nínú nílànà ìmọ̀ ẹ̀rọ. a bẹ̀rẹ̀ sí ṣàmúṣe gbogbo ètò tá a mẹ́nubà yìí láìpẹ́. láti tún ẹ̀ka ìpèsè iná ọba sọ bí ìgbà ìjọba wa ti ń ṣètò tí yóò fáwọn aládàáni láǹfààní àti lọ́gíọlà lẹ́ka náà kí
kí wọ́n sì máa pèsè iná fáráàlú lówó tí ò gún pa. Ẹ̀yin èèyàn mi nípínlẹ̀ Ọ̀ṣun, ìjọba wa ti parí iṣẹ́ ojú ọ̀nà oní kìlómítà tó lé lọ́gọ́fà káàkiri ìpínlẹ̀ yìí. A sì bẹ̀rẹ̀ sí ṣí àwọn ojú ọ̀nà tá a ti ṣe parí lásìkò tá à ń ṣayẹyẹ ọdún kejì lórí àlééfà yìí. Iṣẹ́ ń lọ kárakára lórí àwọn títì alágbèéká méjì tá à ń ṣe lọ́ṣogbo. Iṣẹ́ náà kò sì ní pẹ́ parí. Bákan náà, iṣẹ́ títì alágbèéká àti ìlú Ilé-Ifẹ̀ àtọ̀nà alábala méjì ti Iléṣà ń tẹ̀síwájú. Mo tún ti ń sa gbogbo ipá láti parí iṣẹ́ ojú ọ̀nà Òṣogbo sí Ìwó. A sì tún fẹ́ sọ ọ̀nà Odòòrè sí Adẹ́kẹ́ nílùú Ìwó di alábala méjì. Abala méjì la fẹ́ pín àkànṣe iṣẹ́ ojú ọ̀nà ọ̀hún sí. Abala kìíní yóò dé post office àtààfin Olúwo, nígbà tí abala kejì yóò bẹ̀rẹ̀ láti post office di oríta Adẹ́kẹ́. Ìjọba wa ti mú kétò ọrọ̀ ajé ìpínlẹ̀ yìí búyàrí látara bí wọ́n ṣe ń ra gbogbo ohun èlò tí wọ́n fi ń ṣe ọ̀kan-ò-jọ̀kan àkànṣe iṣẹ́ káàkiri ìpínlẹ̀ yìí lábẹ́lé, tá a sì tún ń pèsè owó yá fáwọn oníṣòwò kéékèèké àtòníṣẹ́ ọwọ́ nípasẹ̀ àwọn ẹgbẹ́ alájẹṣẹ́kù. Òbítíbitì owó níjọba wa gbé kalẹ̀ fáwọn ẹgbẹ́ alájẹṣẹ́kù láti máa yá àwọn ọmọ ẹgbẹ́ wọn ní gbogbo wọ́ọ̀dù 318 tó wà nípìnlẹ̀ yìí, èyí tírú ẹ̀ kò ṣẹlẹ̀ rí látàyè ìjọba alágbádá àkọ́kọ́. Lásìkò ayẹyẹ ọdún kejì wa tá à ń ṣe yìí, a tún pín sọ̀wédowó fáwọn oníṣòwò kéékèèké láti kún okòòwò wọn lọ́wọ́ kó lè gbèrú sí i, nítorí pé a nígbàgbọ́ pé owó Ọ̀ṣun náà ló yẹ kó máa gbé. Ẹ̀yin èèyàn wa, ǹjẹ́ lẹ mọ̀ pé pẹ̀lú gbogbo àwọn àkànṣe iṣẹ́ tó wáyàmì tá à ń ṣe káàkiri gbogbo ìlú àti ìletò yìí, ìjọba wa ò yá kọ́bọ̀ láti fi ṣe wọn. Gbogbo ọ̀nà tápò ìjọba tí ń yọ́jò káwa tó dé níjọba wa dí. Yàtọ̀ sí ríra àwọn ohun èlò lábẹ́lé, a tún ń gbé iṣẹ́ fáwọn òṣìṣẹ́ lábẹ́lé lọ́nà àti ṣọ́wó náà ká sì ṣe ojúlówó iṣẹ́ fáráàlú. Gbogbo àwọn kọngílá tó ń ṣe àkànṣe iṣẹ́ kan tàbómìí lábẹ́ ìjọba tó kógbá sílé la ní kí wọ́n máa bá iṣẹ́ ọ̀hún lọ. A ò gbaṣẹ́ lọ́wọ́ ẹnìkankan wọn. Mo fi ń dá ẹ̀yin ọmọ bíbí àti olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun lójú pé gbogbo àkànṣe iṣẹ́ tíjọba tí mò ń darí sí lábíyá sókè ni yóò parí pátápátá. Bẹ́ẹ̀ látún máa ṣe òmíì fún ìdẹ̀rùn aráàlú. A túbọ̀ fi kún ìsapá wa lórí ìpèsè ohun tẹ́yin aráàlú ń fẹ́. Bẹ́ẹ̀ la máa ṣètò ìfikùnlukùn pẹ̀lú yín látìgbàdégbà. Mo wá ń fi àsìkò yìí pè yín síbi ọ̀kan-ò-jọ̀kan ètò tá a ti là kalẹ̀ fún tayẹyẹ ọdún kejì ìjọba wa, gẹ́gẹ́ bá ṣe máa ṣí onírúurú àkànṣe iṣẹ́ olówó iyebíye tá a ti ṣe parí. Lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin àgbààgbà ìpínlẹ̀ Ọ̀ṣun àti gbogbo ọmọ bíbí ìpínlẹ̀ yìí lọ́kùnrin lóbìnrin fátìlẹ́yìn àti àdúrà yín. Gẹ́gẹ́ bí gómìnà yín, mo tún fi àsìkò yìí tẹnumọ́ bọ́rọ̀ ìgbáyégbádùn ti kéré nípínlẹ̀ yìí ṣe jẹ mí lógún tó. Ẹ ṣé púpọ̀. Good morning, sir.